Elijah went to Mount Carmel to prove what God would do. When he was put on trial, false prophets were there too. Elijah built an altar so all around could see. Let a fire from heaven follow me. Jekinoa, la tona toru,
Bẹ́ẹ̀ni kò bọ̀ lé mi. Kí agbára ẹni mímọ́ bí ti ọjọ́ pẹ̀ntì kọ sí. Jẹ́ kí lọ lọ sọ́run balẹ̀ mi. Balẹ̀ mi. Àwọn gọ́fà onígbàgbọ́ ló sì yára òkè. Wọ́n béèrè fún agbára tó ń bọ́ látòkè wá. Wọ́n dúró fọjọ́ mẹ́wàá, wọ́n sì ń gbàdúrà. Jẹ́ kí lọ lọ sọ́run balẹ̀ mi. Balẹ̀ mi. Jẹ́ kó bá lé mi. Fẹ́ agbára látòkè nínú ọmọ wa lónìí. Èyí tí yóò máa sọ wá lọ́nà rí àjò wá. Olùwàjọ́rọ̀ iná sí orí gbogbo wa. Jẹ́ kí lọ látọ́run balẹ̀ mi. Balẹ̀ mi. Jẹ́ kó bá lé mi lónìí. Kí agbára ẹbí mímọ́ bí ti ọjọ́ pẹ́ntì kọ sí. Jẹ́ kí lọ lásọ̀rùn balẹ̀ mi. Balẹ̀ mi. Jẹ́ kó bá lé mi lónìí. Jẹ́ kí ná Olúwa látọ́run. Bẹ́ẹ̀ni kó bá lé mi. Kí agbára ẹni mímọ́ bí ti ọjọ́ pẹ́ntì kọ sí. Jẹ́ kí ná látọ́run balẹ̀ mi. Balẹ̀ mi. Let the fall on me. The power of the Holy Ghost, the Father fell at Pentecost. Let the fire from heaven fall on me. Fall on me. Let the fire from heaven fall on me. Fall on me. Praise the Lord. Let's rise up to pray. Father, in the mighty name of Jesus, everlasting King of glory, we worship your majesty for counting us worthy to see this day. Accept our thanks, O Lord, in Jesus' name. We thank you for the blessing that we have received right from the beginning of this service. Accept our thanks, O Lord, in the name of Jesus. As the choir have declared, Lord Jesus, as your word is coming out right now, let your fire fall upon our life in the name of Jesus. Faith to receive that which you have for us this morning, bestow it upon our life in the name of Jesus. Thank you, Father. In Jesus' mighty name we pray. Praise the Lord. Let's be seated. So you are welcome to the last Sunday devotional worship service of this month in Jesus' name. And I pray this morning. That our choir have already said. That the power of Holy Ghost will fall upon us. And it will do something. Amen. What's that? It will deliver us from another spirit.
wipe gege bi awon akorin se korin fun wa wipe agbara olorun alaye yo bale wa yo si gba wa yo da wa nide ni oruko Jesu. So briefly, we want to look at a message titled Deliverance from the Spirit of Self-Pity. A fe wo akori oro Olorun to so ye pe gbigba eti sile ni lowo emi ikaanu ara eni. Deliverance from the spirit of self-pity. Gbigba idande kuro lowo emi ikaanu ara eni. We took our text from the book of Saint Luke and we read from verse 5 through to 14. Aka lati inu iwe Luke ori kini lati ese ikarun si ikerindin ni ogun. We can see the story of Zechariah. A le ri itan Zechariah nibe. He was a priest. O je alufa. We were told that he's blameless before the Lord. A so fun wa pe o je alailaba won ni waju Olorun. He walked in all the commandments and ordinances of the Lord. O rin ninu gbogbo ofin ati ilana Olorun. Blameless. Lailaba won. But sugbon he was childless. Ko si omo. But Zechariah never allowed this to stop him from serving the Lord. Egan yi Zechariah ogba egba lati di lowo lati ma sin Olorun. He never allowed anybody to sympathize with him. Ko gba keni keni ko ma ba kaanu. He was still diligent in his duty as a priest. O duro tiri ninu ise iriju re. He never allowed people to ask him, you are a priest, where is that God you are serving? Ko je keni keni o ma fi were pe Olorun lejo pe se ba lufa ni o Olorun to nsin yen gan bo lo wa. Oh, whereby they will be doubting whether that God is even in existence. Debi wi pe won ti le ma wo pe abo Olorun to nsin yi so wa laaye ni abi ko si. And the day God will meet him, he met him at his duty post. Ni ojo gangan ti Olorun yo ba pade o ba pade lenu ise gan to nse sin Olorun. So if you read through just as we have read, gege bi a se ka ti awon na ba tutu ka in verse 11 ese kokonla angel oluwa kan si fi ara han o duro ni apa otun pepe turari nigba ti Zechariah si ri ori re wule eru si ba sugbon angel na wi fun pe ma beru Zechariah nitori ti adura re gba Elizabeth aya re yo si bi omokunrin kan fun o. Praise the Lord. Amen. Now assuming he was suffering from that spirit of self-pity and well, I'm a priest, but you see, I've been serving the Lord for so long. No child, nobody is even pitying me. People, they are coming en masse. I will still minister to them. Assuming he was not at his duty post that day, when the angel of the Lord appeared to him, what will have happened? He will have missed the blessings out of self-pity. So baje pe o nka nu ara re ni pe emi ni yo olori alufa mo nse le mo se tito hun ti o si nibi to ye ko wa ni ojo yen angeli olorun ati ibuku tolorun ni fun aye re ki ba ti foru. And look at the, apart from having the child in verse 14 ni ese kerinla leyin wi pe yo ti le bi omokunrin iwo o si ni ayo ati ni didun eniyan pupo yo si yo si ibi re. People will rejoice with you. What about your you will have joy. You will have it more abundantly. Shall it be in Jesus' name. Amen. What about Paul the Apostle? Apostle Paul, there's a tongue in my flesh. Ah. I cannot do this work again. Let me go and rest. Let me pack it up with the Lord. If you cannot remove this thing, then forget the work I've been called upon to do for him. Oko ma ka nu ara e pe egungun wa ninu ara mi egun wa ninu ara mi ohun gbogbo ti o ba ti le yo kuro ohun to ni ki nse yi mi o ni le se. In verse 8 of 2 Corinthians chapter 12 ninu we Corinthians keji ori kejo ese kejila. Then we read verse 8 to verse 9. 2 Corinthians chapter 12 iwe Corinthians keji ori kejila verse 8 ese kejo. Let's read from verse 7. Abere kika re lati ese ikeje ati nitori opolopo isipaya ki emi ki o ma ba igbe ara mi ga re koja asi ti fi egun kan simi lara iranse satani lati pon mi loju ki emi ki o ma ba igbe raga re koja. Praise the Lord. Hallelujah. Do you know the reason why that thorn was there now? Nje mo idi ti egun yi fi wa nibe? Do you know why now? You don't know. He says so that I will not exalt myself. Oni ki ma ba gbe ara mi ga ju bo se ko bo se ye lo. That tongue
was there in his body. Ẹ̀gún yìí wà nínú àgọ́ ara rẹ̀. Maybe the same thing is happening to you today. Bóyá irúfẹ́ nǹkan báyìí náà ṣẹlẹ̀ sí ọ lónìí. The challenge you are passing through. Ìpèníjà tó ń là kọjá. That problem that is befalling you. Ìṣòro tó dé bá ọ yìí. That ridicule you are suffering from. Ẹ̀gàn tí ò ń kojú yìí. It can be to humble you. Ó lè wá nítorí àti rẹ̀ ọ sílẹ̀ láti jẹ́ kó jẹni tó rẹra rẹ̀ sílẹ̀. So that because of all what you have, you will not exalt yourself. Not only that, you will know that yes, God reigneth in the affairs of men. Wípé nítorí ohun gbogbo tí o ní kí o má bàa gbéra ga ju bí o ṣe lọ lọ àti wípé kí o lè ní ìmọ̀ wípé Ọlọ́run lẹni tó ń jọba nínú ìran ènìyàn. Verse 8-9. Ẹsẹ̀ ìkẹjọ sí ìkẹsàn-án. Nítorí nǹkan yìí ni mo ṣe bẹ Olúwa nígbà mẹ́ta pé kí o lè kúrò lára mi. Òun sì wí fún mi pé oore ọ̀fẹ́ mi tó fún ọ nítorí pé aṣọ agbára mi di pípé nínú àìlera. Nítorí náà tayọ̀tayọ̀ ni èmi ò kúkú máa ṣògo nínú àìlera mi kí agbára Kristi kó lè máa gbé inú mi. Praise the Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah. We have read it. A ti kà á. And you understand it. Ó sì yé wa. Paul, I call upon God three times. Remove this thing. Remove this thing so that I can serve you as expected of you. What happened to him? God said, oh, no, leave that one. I own your body. I own your life. I own your future. I own your destiny. Leave it there. Paul, my grace is sufficient unto thee. Just continue with the work I've committed into your hand. So as a Christian, as a believer so called, why can't you continue? Why are you cringing? Self-pity. Look at this thing there. They are despising me. They are ridiculing me. Lord, well, if you can't remove it, I will remain in my... No, don't remain in your house. Continue coming to the house of God. Continue serving him in that capacity. His grace will be sufficient unto you. Amen. And he now said, they say, in this infirmity, I did what? I took joy. I count this as a blessing again. And if you don't do that, you will not enjoy serving the Lord. O ni nínú àìlera mi, èmi ń ṣògo fún Ọlọ́run. Gẹ́gẹ́ bí Kristẹni, o nílò láti máa káànú ara rẹ tàbí kó wá rora rẹ pin kí o wá fiṣẹ́ sí tó ń ṣe ní fún Ọlọ́run. Gẹ́gẹ́ bí Paul, ó ní ẹ̀mẹta ọ̀tọ̀ọ̀tọ̀ ni èmi ti gbàdúrà sí Ọlọ́run wípé kó mú ẹ̀gún yìí kúrò. Ṣùgbọ́n Ọlọ́run sọ pé tẹ̀síwájú nínú iṣẹ́ tí mo ní kó máa ṣe, má ṣe bojú wẹ̀yìn nítorí pé oore ọ̀fẹ́ mi tó fún ọ. Nehemiah chapter 4. Nínú ìwé Nehemiah orí kẹrin. Nehemiah and others, they were building the house. Nehemiah àti àwọn tó kù wọ́n ń kọ́ ilé Olúwa. As we are building the house of God. Gẹ́gẹ́ bí àwọn náà ṣe ń kọ́ ilé Olúwa. Now, Sambalat and Tobias. Sambalat àti Tobiah. They are somewhere. Wọ́n wà níbì kan. Despising them. Wọ́n ń kẹ́gàn wọn. Ridiculing them. Wọ́n fojú tẹ́mẹ́lú wọn. Insulting them. Wọ́n ń bú wọn. It can be in the community, it can be in the society, it can be in the nation. Ó lè jẹ́ lórílẹ̀-èdè, ó lè jẹ́ ní àyíká àti agbègbè wa. And thank God for Nehemiah. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìgbáyé Nehemiah. He never said, oh, well, this thing we are doing it for God. And look at these people. They are despising us. They hold me. They look at what they are talking to me. Look at this thing I'm doing. Look at how they are watering it down with their mouth. Look at what self-pity. Ó bẹ̀rẹ̀ sí ní wò wípé ẹ wo àwọn wọ̀nyí iṣẹ́ Ọlọ́run ni mò ń ṣe. Ẹ wo bọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní tẹ́ḿbẹ́lù mi tí wọ́n ń kẹ́gàn mi tí wọ́n ń fẹnu bà mí jẹ́ ó ń kàánú ara rẹ̀. Nehemiah chapter 4. Ìwé Nehemiah orí kẹrin. Read from verse 2. Láti ẹsẹ̀ kejì, ó sì sọ níwájú àwọn ọkùnrin rẹ̀ àti àwọn ọmọ ogun Samaria pé kí ni àwọn àìlera Júdà wọ̀nyí ṣe yìí? Kí ni àwọn aláìlera Júdà wọ̀nyí ṣe yìí? Wọn ó ha dá wa fún ara wọn bí wọn ó ha rúbọ, wọn ó ha ṣe àṣeparí ní ijọ́ kan, wọn ó ha mú òkúta tí a ti sun láti inú òkìtì sọjí. Tobiah ara Ammoni sì wà ní etí ọ̀dọ̀ rẹ̀, ó sì wí pé èyí tí wọ́n mọ gidi bí kọ̀lọ̀kọ̀lọ̀ bá gùn yóò tilẹ̀ wo di òkúta wọn lulẹ̀. Praise the Lord. Hallelujah. These are they are laboring. Wọ́n ṣiṣẹ́ takuntakun láàárọ̀ lọ́sàn-án lóru. Building the wall of the city. Wọ́n bẹ̀rẹ̀ sí ní mọ odi ìlú. Look at all what Sambala said in verse 2 and in verse 3. Instead of, enough is enough. Let me go and retire. Look at all what I've been doing. Look at how they are talking to me. Out of self-pity, I will not come out again. Look at it in verse 3.
That is Tobiah, is another person. Tobiah lo nsoro nibi. This thing they are doing. E wo nkan ton se yi. If rat. Bi eku kekere. So climb on it. To ba ti egun sori e. The thing will just collapse. A kan wo lule ni. It's enough. More than enough. O koja be. To throw in the towel. Lati jowo un sile lati so pe mi o se mo. But will you do that? Nje wa se be bi. The redeko. Ibenu atelu ni. The insult. Awon oro e te. Ikegan. The whatever. At orisirisi. Instead of you to start cringing. Kaka ki o ma bere ti ni ma ronu. Maybe your family. Boya ninu idile re. Is going to church again. O ma to tin lo sile ijosin. Look at him. Ewo. Look at her. Ewo o. No job. Ko sise. No wife. Ko saya. No children. Ko somo. What's his problem? Kini soro e gan. And because of that. Nitori idi eyi. Let me mellow down. Oh, eti mo se yi na to ge. What will you do is to go to the Lord in prayer. Oh, so nilo lati se ni pe ki o to Olorun lo ninu adura. By the time they were talking like this to Nehemiah and others, what did they do? Look at verse 4. E je ka wese kerin nigbati won soro si Nehemiah sa won to ku e gbo on to so gbo Olorun wa. Nitori ti awa di eni egan. Ki iwo ki o si da egan won, ki iwo ki o si da egan si ori ara won. Ki o si fi won fun ikogun ni ile igbekun. Verse 5. Ki o ma si bo ire koja won. Ma se je ki awe ise won nu kuro ni waju re. Nitori ti won bi o ni inu ni waju awon omo de. Verse 6. Be ni awa modi na. Gbogbo di na ni a si mo kon ara won ti de ida meji re. Nitori awon eniyan na ni okan lati sise. Do you have the mind to work? Nje o ni okan lati sise bi? You have the mind to serve the Lord? O ni okan lati sin Olorun? You have the mind to build, to join hands together and build the house of God? O ni okan lati fowo suwopo lati sise ni le Olorun? Sambalat and Tobias, leave them. Sambalat ati Tobias fi won sile. Concentrate on what you are doing. Wa obi to nlo ni ko ma wo. You are given in the house of God to do this, to do this, to do that, to, and maybe somebody is somewhere saying, I don't mind them. Church where there is no God again. Sambalat and Tobiah, leave them. Je ka fi Sambalat ati Tobiah le pelu orisirisi awon oro ate ti won so. Look at the prayer they pray. E je ka wa adura ti won gba. In that verse 4 through to 6. Ni ese kerin si kefa. And in verse 6 say, so built we the wall despite the insult, the ridicule. He said, so built we the wall. Oni be ni awa modi na yen ni pe pelu gbogbo oro eyin pelu gbogbo oro odi ibenu atelu ni kegan ti awon eyan so awon won modi na awa na yo si mo. We will build up the church. How mo ijo re. And all the world was joined together unto the half thereof. For the people, you will have the mind to work. Wa ni okan lati sise. When it's time to give generously. Nigba to ba ti akoko lati fi fun ni bi pe o se tokan tokan. When it's time to do the right thing. Nigba to ba to si o lati se ohun to to ri pe o se. So therefore, from this morning, lati oni lo, no more self pity. Ko si ka anu ara eni mo. I say no more self pity. Yeah. Why? Di? Because we have not been given the spirit of fear. Nitori pe a o fun wa ni emi. Look at it, 2 Peter verse 1 verse 7. Iwe Peteru keji ori kini ese keje. Second Timothy chapter 1 verse 7. Iwe Timothy say, keji. For God had not given us the spirit of fear, but of power and of love and of a sound mind. Nitori pe Olorun ko fun wa ni emi iberu bi ko se ti agbara ati ti ife ati ti okan ti o ye koro. Do you have that spirit this morning? Nje oniru emi yi laaro yi. That is why I told us. Eredi ti mo fi so fun aleleyi. Our choir, they said that power, that spirit of Holy Ghost will fall upon us. 184, it will drive out another spirit. So that spirit of self pity, you are driven out of our life today in Jesus' name. Gege bi awon korin wa se so fun wa yi pe agbara Olorun yo bale wa nigba ti agbara Olorun ba si bale wa yo le gbogbo awon emi to le ri kuro emi ikaanu ara eni yo jade kuro nu aye wa loni ni oruko Jesu. Revelation 11 verse 11. Iwe ifihan ori kokanla ese kokanla. And after 3 days, that's Revelation 11 verse 11. And after 3 days and half, the spirit of life from God entered into them. The spirit of life
from God will enter into you today. Amen. I say we enter into you today. And they stood upon their feet, and great fear fell upon them which saw them. When that spirit of God will enter into you today, instead of you to suffer from self-pity, instead of you to start clenching fear, hiding yourself, because of that spirit that will enter into you this morning, you will walk tall. And when Sambalat and Tobiah will see you, they will fear. I say they will fear. And you will have your victory in Jesus' name. So this morning, if you have not been given the spirit of fear, if you want the spirit of God to enter into you and make you a giant, make you victorious over the spirit of self-pity, you rise up now. You have victory this morning because of that spirit that will enter into you this morning. You will become giant over the spirit of self-pity, over your despisers, over their threats, over their ridicule, over their insult, and you will have victory in Jesus' name. Now, when the spirit of self-pity is upon you, how will you behave? Hebrews 12 verse 12. The ants will come down. The ants that have been walking before, what will happen? Will come down. Your legs that you have been using to walk boldly before will become feeble. He's telling you this morning. Oh, so fun alaro yi. In verse 12, say, wherefore, lift up the ants which hang down and feeble knees, and make straight path for your feet, lest that which is lame be torn out of the way, but let it rather be healed. Oni nitori na eno owo ti o ro ati ekun alailera ki esi se ipa ona ti o to fun ese yin ki eyi ti o ro ma ba kuro lori ike sugbon ki akuku wo san. This is what happened to the 12 spies. Ohun ti o sele si awon ami meji la lele yi, Caleb and Joshua. Caleb and Joshua say, we are able to go up the country. Ale lo lati lo gba ile yi. Are you able? Nje o setan? Are you able? Nje wo na to lati lo. We are able to go up and take the country. Awa to lati lo gba ile na. To possess that land from Jordan to the sea. Lati gba ile na lati Jordan lo de oku. Giant may be on our way to hinder. Ekun le wa lo na wa. Victory. Isegun je ti wa. Move on to the righteous side. Move on to the righteous side with God. Hallelujah, brethren. Move on to the righteous side. Move on to the righteous side. Move on to the righteous side with God. We are able to go up and take the country, to possess the land from Jordan to the sea. The giant may be on our way to Eden. God will surely give us victory, victory. Move on to the righteous side. Move on to the righteous side. Move on to the righteous side of God. Amen. Amen. Thank God for the message of this morning. Adupele Olorun fun oro Olorun ti agbo ni owuro yi. Personally, I am richly blessed. Mo di alabuku fun lopolopo. Likewise, those that are ready to be blessed. Ati fun awon ti won setan lati di alabuku fun. And this morning, laaro yi, I want to tell you, mo fe so fun yin, whatever you may be passing through now, ohun ko yowu to le ma la koja lowo lowo bayi, no matter who you are,
ko ni fi se irufe eyan to je. Whether you just give your life to Christ or you have given your life to Christ a long time ago. Boya osese fi aye re fun Christi ni tabi ni odun pipe lo ti fi aye re fun Christi. It's for a purpose. O wa fun idi pataki kan. And this is the bitter truth. Otito ti oko emi na ti mo je omo yin kekere. I as a child, I want to tell you. Mo fe so fun yin awon nkan ti ati pass through ninu nigbati ijo yin sise bere ti die ni eleni mo ma so fun idile mi mo de ma so fun awon eyan wi pe I really appreciate him for allowing such a thing. Many things that we have passed through when this church commenced, even up to this moment, mo ma shalaye le fun ebi mi wi pe mo dupe lowo Olorun fun gbogbo ta koja tori pe mo ri ibukun gba lopolopo lori awon kan won yi. I receive the blessing of God through these challenges. I want to tell people and analyze why my children. Mo ma so fun awon eyan mo si ma so fun awon omo mi. Say all that they have passed through is for their own good. Pray the Lord. Hallelujah. I used to tell them that all that they have passed through, all that God has permitted is for their own good. Ohun gbogbo ti a la koja, ohun gbogbo ti Olorun faye gba ninu aye wa, o wa fun iserere enikokan wa. Am I communicating? O tell me so fun. Telling you the truth. Omo to bere ilewe so pe mommy, daddy, I don't want to encounter any problem throughout my school days because I love to sleep and to play with my mates and so on and so forth. I was like, hey, Joe, what are you doing? I'm going to go. Like, let my prayer, let my share, let my leg with me. At the end of the day, possible, ma, sir. It's not possible. It's not normal. I beg you. Ni oruko Jesu ohunkohun ti Olorun ma mu alakoja to yori si igbeleke oruko bimo re to yori si ire wa si ibukun wa fun alaafia wa oruko Jesu ra yo gba laye. Everything that will result into our promotion, every challenges that God will permit in our life, that will result into our promotion, the Lord God will permit it in our life in Jesus' name. Right now. Lowo lowo bayi. Whatever God must have permitted in one area or the other in your life. Onko yowu ti Olorun ti faye gba ninu aye re ni ona kan tabi ekeji. Which will lead to his own glory in your life. Which will lead to a great testimony in your life. Eleyi ti yo yori si ogo Olorun ati eri nla ninu aye re. The Lord will permit it in the name of Jesus. Wa yo faye gba loruko Jesu. What are passing through right now? Ohun ti o nla ko I want to bless God for it. Because I can assure you, it will lead to a great thing in your life. In your family. In your work. In every facet of your life. To the glory of His holy name. Let's pray. Yes. Rakupa karika toko pa karika toko pa sida si. Ere ko popa. Aha. Rakupa kapu sida si. Ere ko popa kapu sida si. Ere ko popa kapu sida si. Ere ko popa kapu sida si. Aha. Rakupa kapu sida si. Ere ko popa kapu sida si. Ere ko popa kapu sida si. Rakupa kapu sida si. Ere ko popa kapu sida si. Ere ko popa kapu sida si. Ere ko popa kapsi desi. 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 Rakupa kapsi desi. Ere ko popa kapsi desi. Ere ko popa kapsi desi. Ere ko popa karakasi. Ere ko popa kapsi desi. Ere ko popa kapsi desi. Rakupa kapsi desi. Aha. Yes. Rakopa kapsida. Ere ko popa kapsida si. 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 Aha. Ere ko popa kapsida. Ere ko popa kapsida si. Ere ko popa kapsida si. Ere ko popa kapsida. Ere ko popa kapsida. Ere ko popa kapsida. Ere ko popa karkatai.
Rakupa capsida si. Ere kokupa karka sidaba. Rakupa capsida si. Ere kokupa capsida si. Ere kokupa capsida si. Ere kokupa capsida. Ere kokupa capsida. Ere kokupa capsida si. Ere kokupa capsida. Ere kokupa aha. Rakupa capsida. Ere kokupa capsida si. Ere kokupa capsida si. Ere kokupa capsida. Rakupa capsida si. Ere kokupa capsida si. Ere kokupa capsida si. Ere kokupa capsida si. Rakupa capsida si. Ere kokupa capsida. Ere kokupa capsida. Ere kokupa capsida si. Ere kokupa capsida. Ere kokupa capsida. Ere kokupa capsida si. Ere kokupa capsida si. In Jesus' name we pray. Amen. Among other things, I want to tell you, if I was to make a choice for myself, coming to this area to start a church, it will be the last thing I will ask God from. Yes. I'm telling you the truth. But it's now that I understand. And therefore, we should be, we should allow this special prayer in our life. That's Lord, concern this area, concern this area, concern this area. Let thy will be done. Pray the Lord. Hallelujah. Our walk is very easy. To make a choice Latinyan. Is very, very difficult. Oh, lewu. Hello, my name. Some people. That's okay. Ah, Yahuba and Eko, Polu as a profe, I can walk with me. To wo status e pe emi ti mo se ni bank ti mo ye ti mo gba no God forbid. There are some people when you tell them that God said that this is the type of wife you should choose, they will look at the kind of caliber they are. Me working in a bank and for me to come and choose so over my dead body. Praise the Lord. Hallelujah. Esu buru gan. Devil is so cunning. Olofun je pe life elomi. Some people's life. When you look at, I can't remember who tears your na, tear of silly, to fill in a lower. When you look at some people's life, you see that there's no way for you to help them. Tori Bekini. Simply because he or she has made a choice and there's nothing God can do about it. You look at the bear, what in your salon, she ain't by ye in your to you, if they said to be. Maybe one time or the other. Boya ni ona kan tabi ekeji. To make a choice. And Lord God asked him to make a choice. Okay. Bye bye bye. Say this way, this way. And imi ti mo fine bi eleyi. Look at me as Samson as I am. Am I wope eleyi say me. This person imi comparing himself with the person. No way. Rara. Olorun ade ti ra won eyan si pe ma se bye ma se bye. At time God will even send some people to him and say, don't take this step. And mo gbo sugbon mi o gba. Say look, I heard you, but I'm not going to not obey what you have said. Olorun ade file. And God will just leave him like that. By the time to ma realize pe ohun ti se na. By the time you realize that you have already made a mistake. Awo wa ju. You look at his front. Osana bayo. No way out. Egbe otun, egbe osi. Look at the right and the left. And God will just be looking at him. Loruko Jesus oro oni re be. Our master will never be like that. Aye oni re be. Ngba t'Olorun fun mi ni choice. When God gave me a choice. O ma n dupe lowo Olorun pe Olorun o je ki yan tara mi. I need to thank God that God did not allow me to choose for myself. And that's why I talk about prayer point. Me gba mi o ma funny. At times it seems to be funny. Awu ati gba mi ran to ye ki ma sokun.
kúrú aṣọ fún pé kí n máa rẹ́rìn. At time when I ought to be weeping, God will ask me to be laughing. Mama, I wonder pé ah gbá rẹ. I'll be wondering why, God. But now I understand. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí ní àkókò yìí òye mi. I want to tell you. Mo fẹ́ sọ fún yín. Say, Lord. Lọ, Olúwa. When you are giving me the opportunity to make a choice. Nígbà tó bá fún mi ní àǹfààní láti yàn. Don't let me take a wrong course for my life. Má jẹ́ kí n ṣìyàn fún ara mi. Àdúrà yìí a lè mọ rírì ẹ̀ ṣùgbọ́n tó bá ti ní ìrírí. Ẹlòmíràn tó bá sọ pé nàbá ẹ ló ń fẹ́ gbà honestly mi ò ṣàgírè tó màá dẹ̀ máa sọkún. Why? Because olúwa jẹ́ kó tó mọ̀ pé ìrìn àjò ọmọ iṣẹ́ lọ́nà méje ló mọ̀ fẹ́ rìn. At times when some people will tell me this way they want to go, at times God will make me to understand that this person that choose this for himself he wants to journey the Israelite journey even 7 times. Lord, when you give me the opportunity to make a choice. Olúwa tó bá fún mi ní àǹfààní láti yàn. Lord, don't let me take a wrong course for my life. Má jẹ́ kí n ṣìyàn fún ara mi, Olúwa. Let's pray that name of Jesus. Orí ka sí kò sókò bó sí dẹ̀ sí. Eré kò kúrò ka kí ni kò sókò bó sí dẹ̀. Rà kó pàkà bó sí dẹ̀ sí. Eré kò kó pàkà bó sí dẹ̀ sí. Orí ka sáyé kò sóbò pàkà bó sí dẹ̀. Eré kò kó pàkà rẹ̀ ka táyé kò sóbò. Rà kó pàkà bó sí dẹ̀ sí. Eré kò kó pàkà bó sí dẹ̀ sí. Eré kò kó pàkà rẹ̀ ka tẹ̀ dàbà. Eré kò kó pàkà bó sí dẹ̀ sí. Eré kò kó pàkà bó sí dẹ̀ sí. Eré kò kó pàkà bó sí dẹ̀ sí. Má ṣe o. Orí ka sáyé kò sóbò bó sí dẹ̀ sí. Eré kò kó pàkà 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 bó sí dẹ̀ sí. Eré kò sóbò bó sí dẹ̀. Eré kò kó pàkà bó sí dẹ̀. Eré kò kó pàkà bó sí dẹ̀. Eré kò sóbò bó sí dẹ̀. Eré kò kó pàkà bó sí dẹ̀ sí. Eré kò kó pàkà bó sí dẹ̀. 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 Rà kó pàkà bó sí dẹ̀ sí. Rà kó pàkà bó sí dẹ̀ sí. Eré kò kó pàkà bó sí dẹ̀. Eré kò kó pàkà bó sí dẹ̀ sí. Eré kò kó pàkà bó sí dẹ̀ sí. Rà kó pàkà bó sí dẹ̀. Eré kò kó pàkà bó sí dẹ̀. Eré kò kó pàkà bó sí dẹ̀. Rà kó pàkà bó sí dẹ̀. Eré kò kó pàkà bó sí dẹ̀. Eré kò kó pàkà bó sí dẹ̀ sí. Eré kò kó pàkà bó sí dẹ̀. Eré kò kó pàkà bó sí dẹ̀ sí. Eré kò sóko bó sí. Eré kò kó pàkà bó sí dẹ̀. Eré kò kó pàkà bó sí dẹ̀. Rà kó pàkà bó sí dẹ̀ sí. Eré kò kó pàkà bó sí dẹ̀. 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 Eré kò sóko bó sí. Eré kò kó pàkà bó sí dẹ̀. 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 Rà kó pàkà bó sí dẹ̀. Eré kò kó pàkà bó sí dẹ̀. Eré kò kó pàkà bó sí dẹ̀ sí. Kó pàkà bó sí dẹ̀ sí. Eré kò kó pàkà bó sí. Eré kò kó pàkà bó sí dẹ̀. Eré kò sóko bó sí. Rà kó pàkà bó sí. In Jesus' name we pray. Amen. Nígbà tí mo wà ní Somolu. When I was still at Somolu. Mo ní ọ̀pọ̀lọpọ̀. I saw many things. Ọ̀dọ́ tí màá dọ̀bálẹ̀ fún. Many youths I will prostrate for them. Normally, wọ́n wù sí ọ̀rọ̀ ìpín kankan rán pẹ̀lú máa yìí. At times, they will be saying in their mind that it's as if something is wrong with this man. What do you mean? Why? Kí ló dé tẹ́ wá ń dọ̀bálẹ̀? Ó lè jẹ́ pé Ọlọ́run fi hàn mí wípé ọ̀nà báyìí ni kò gbà o. Maybe God has told me that you should choose this way. Tó bá gba ọ̀nà báyìí, ó smooth lóòótọ́ gẹ́gẹ́ bí èèyàn. That we should choose this road, though it may is smooth as a man. Bẹ̀tì yọrí sí ẹ̀ ó máa ní agbára. But the end thereof is going to be disastrous. Mo rántí ẹnìkan. I remember somebody. Ní Ìkẹjà Ìkẹjà bus stop. At Ìkẹjà bus stop. Openly. Openly. Wá kúnlẹ̀. He knelt down. Kí ló dé? I said, what happened? Ó lóun bá mi sọ̀rọ̀ ńgbà kan. Ó lóun ò gbà. Said, Daddy, you talk to me sometimes ago, but I refuse to hearken. But ibi tó land sí, ó lágbára. But the end thereof. Bọ́lọ̀ gan sọ̀kalẹ̀, kò sí nǹkan tó lè ṣe fún un. Even if God come down, there's nothing God can do for her.
which is not possible. Unless she's going to start again, so that people will say, "Let me imagine where." But to in Katimiri, I won't worry. So I'm wondering, why now? Leave this man alone. Can he come? Ah, yes, she's in the bank. Four building flat. I'm a color. So what's it? Enjoy why you can come. One, Igba. A time when I can't tell them that this is what I've seen before them, that they say someone that is working in a bank and that have four bedroom flats, very soon we are moving to Aja, and then I will tell them that the end of this journey is not good, but they will not happen because of the gift God has given me. Nitori ebun ti Olorun ti fi fun mi. Thus says the Lord. Bayi ni Oluwa wi. My children. Eyin omo mi. This prayer that I wanted to pray, it concerns your destiny and the destiny of your family. Cry unto me. Pray. Say, Lord, don't let me make a wrong choice for my life. I don't want to make a mistake. Lead me, guide me to your glory. Let's pray the name of Jesus. Here they could poke a shidaba. Haraka taiko sugo, rakopa capsidacy. Here they could poke a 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 shidaba. Here they could poke a shidaba. Here they could poke a shidaba. Haraka taiko sugo, rakopa ka. Urka saiko sugo, rakopa capsidacy. Here they could poke a shidaba. Here they could catch it up. Here they could pop a capsidacy. Here they could pork a shidaba. Harak a taiko sugo. Rakupa capsidacy. Here they could catch it up. Shiko sugo. Rakupa capsid. Aha. Aha. Work a sickle sugo cashidem. Here they could cook a cassi. Here they could catch it up. Rakupa capsid. Here they could pork a shidda. Here they could soak up a sea. Rakupa capsidacy. Here they could catch it up. Here they could soak up a sea. Rakupa capsid. Here they could catch it. Here they could catch it. Here they could soak up a sea. Here they could soak up a sea. Opa capsidacy. Here they could soak up a sea. Here they could soak up. Rakupa capsidacy. Here they could soak up. Rakupa capsid. Here they could soak up a sea. Harakataikosu. Rakupa capsid. In Jesus' name we pray. Oluwa. Lord, I don't want to choose on myself. I've made a lot of mistakes in the past. Have mercy on me. Shano for me. Lead me to make a right choice for my life. Dari mi lati ma yan ni ona ti o to fun ara mi. Enough is enough. O ti to ge Oluwa. Let's pray the name of Jesus. E je ka gbadura ni ko Jesus. Aha. Aha. Rakupa kase ba kusi. Rakupa kase da se. Here they go so come to the Copa Capsidus. Work a cycle so bad. The Copa Capsidus. The Copa Capsidus. Here they go so come to the Copa Capsidus. Here they go so come to the Copa Capsidus. Here they go so called Cachida. Here they go Cachidaba. Haraka Taiko Sober. Kairiko Soko. The Copa Capsidus. Here they go so come to the Copa Capsidus. Here they go so come to the Here they go so come to the Here they could soak up. Here they could soak up. Whoop a capsidus. Here they could soak up. Rakupa capsidus. Here they could soak up. Whoop a capsidus. Whoop a capsidus. Here they could soak up. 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 She could soak up. Rakupa capsidus. Here they could soak up. Here they could soak up. Whoop a capsidus. Here they could soak up. Rakupa capsidus. Here they could soak up. Rakupa capsidus.
In Jesus' name we pray. At times, when something happens and I need to counsel some people, this should be your number one prayer point. Over this one, over that, pray that let thy will be done. I don't want to regret eternally. Mi o fe kabamo. I don't want to make a wrong choice. Mi o fe shiyan. Have mercy on me. Sanu fun mi. Lead me, guide me. Tell me ki o si ma dari mi. Respond elomiran. Ah, oju gan ati eni. I can wo pe ki lo nso. Some people's response. No. They just look down on you. Ngba ti se pe ori mi ku, ori mi oku na. Ah. I know the right thing now. I so fun titi ani rara pe kini kan. But ngba to ba de letan. That's why at times I decided not to waste time on some over certain issues. Idilele yi ti mo fi pinu wi pe mi o setan lati ma ka koko mi soko lori awon kan miran. I don't want to go into details. Mi o fe lo ni kikun. Tori awon orisiri kan to ti sele. Because of many things that has happened. Eni kan lenu jo meta. Somebody sometimes not quite long. Nigba to royin are fun mi. When he narrated his life, his, the story of his life. Anu de se mi. I pity him. Mistake o ti ulagbara ju. The mistake was so great. O ti fele, o ti bimo fun o file. O fele, bimo so file. She got married to this and the person gave birth to she gave birth to that person, she leave that person, another person, she leave the person. Loruko Jesu isuriri wa mu. Better you not be captured by the devil. This Christianity is ori ofe la rigba o. Ah, in ajo Christianity, it is the grace of God that we have received. Elo miran ko to fari ko to mari odo ngba to ya wended odo ni fa tam so pe agbe kele wa ni ah ifa so pe kini kan ani ah but won mo na na ni but there are some people before they got married they went to consult an herbalist and at the end of the day she now says because I don't know ori ofe to ma to mi to ma fi dari mo la wa fi fun mi grace that will make it Lord to lead me and to direct me that it be so it upon me. Shiminiye ninu oro re, shiminiye ninu ife re. Open my understanding your word, open my understanding to your will. Ma je kin shina shanu fun mi. Lord, don't let me make mistake. Have mercy on me. Let's pray that name of Jesus. E je ka gbadura loruko Jesu. Okay, shiko soko. Aha, yes. Ire ko soko ko sidasi. Porque sei ko soko ko sidasi. Ire ko porque shide abasidasi. Ire ko soko ko sidasi. Aha. Yes. Rakopa kapsidasi. Ere ko soko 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 kapsidasi. Raiko soko yere ko soko bo sidasi yere ko proka shida aha yes ra ko pa kap sidasi yere ko soko bo sida yere ko soko bo sida yere ko soko bo sida shi ko soko bo sida ra ko pa kap sidasi yere ko soko bo sida ko pa kap sidasi yere ko soko bo sida ko pa in Jesus name we pray. You will lay your hand, right hand, on your head. Egbe owo ti yin si ori yi. Oluwa. Lord. Ninu anu re. In your mercy. Shimniye. Open my understanding. Lori ohun to to ye.
to know the right thing. Lord, don't let me make any mistake. Don't let me miss the road. Have mercy and help me. If you are ready to pray the prayer, it will help you a lot. If you don't mind, pray the prayer. In Jesus' name we pray. Oh Lord, Olu, make a right choice for my children. Oluwa, yan eni to to, yan ona to to fun awon omo mi. Pray the Lord. Hallelujah. At times I le ma ka oro yi tabi prayer point si oro omode. We may count this prayer point to be childish play. Most of our children, if not all of them, they need special prayer in the area of making a choice. Ni ona ati yan lokunrin lobirin, male and female, awon odo wa won nilo adura. Our youth, they need prayer. Asi gbadura wi pe loruko Jesus won ni shina. Amen. My prayer is that they will not make mistake. I don't know whether you are interested in praying and interceding for them. Are we ready? Oluwa, awon omo mi ma ye kan sina. Lord, my children, don't let them miss the road. Ma ye ki Satan ko dari won sinu go. Don't allow the devil to mislead them. Shanu fun won. Have mercy on them. Fi ogbon fun won, fun won ni imo, fun won ni oye. Grant them knowledge, understanding and wisdom. Let's pray and intercede for them. Ere kusukobusi.
In Jesus' name we pray. Oluwa, awon mo mi. Lord, my children. Mi dire o career. Ni gbogbo ona eko won. Make them to succeed. Mu won saseyori. And help them to choose the right career for their life. Ki o si ran won lowo lati yan ise to da fun aye won. Eri awon elomi awon papa jula won obirin a le tan fun ma fi gbadura foko won to ma gbadura fun omo won won ejo orisirisi ejo elejo. So and women, instead of them to be praying for their husband and be praying for their children, they'll just be talking back biting others. Uruko Jesu enikeni laarin wa lokunrin tabi lobirin eni sise. Uruko Jesu eni fowara yin sera yin. Mo fi Jesu be ni kokan wa. I beseech you all in the name of our Lord Jesus Christ. Awon ti o fi n pe boyfriend girlfriend mo fi Jesu be wa je ka ja wonu e Jesu o fi be wa. And the habits of boyfriend and girlfriend. Tori pe Oluwa wi pe o be si se idajo ni akoko yi. Let's deceive from me because Lord God said he's going to judge people right now. Loruko Jesu o ni so wara ise re. Jesus name you know unto yourself. Oluwa. Lord. Awon mo mi. My children. Nkan sise. Don't let them miss it. Nipa ti choice of career Oluwa to won dari won. In the areas of career, Lord, lead them and choose for them. O koja nkan ti eyan fi ogbon ri se o koja e o. It is more than even just ordinary understanding. E ma ka ro isoro omode o pe kilo mo. Ma so be o. Don't say that this word I'm saying is just a childish play. No. Oluwa. Lord. Awon mo mi je kan sorire. My children, make them to prosper, make them to succeed. Nipa ti ri a career choice, Oluwa je kan sorire, ma kan fowo ara won sera won. Lord, choose for them, don't let them make mistakes. Fun ni ogbon imatoye to tayo. Grant unto them excellent spirit, wisdom and knowledge. Si won ni ye. Open their understanding. Let's pray in the name of Jesus. Aje ka gbadura lo ko Jesus. Here ko soko bi sede. Ra ko pa ka sede si. Aha. Here ko soko bi sede si. Here ko soko. Aha. Yes. Yes, yes. Yes, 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 yes. Ra ko pa ka sede si. Here ko soko bi sede. Ra ko pa ka sede si. Here ko soko bi sede si. Ra ko pa ka sede si. Here ko soko ka sede ba. Here ko soko bi sede. Ko ka sede ba. Aha. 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 Yes, yes, yes. Ra ko ka sede ba. Here ko soko buside. Aha. Here ko soko buside. La copa capsida sida shi. Here ko soko buside si. Here ko soko buside si. Here ko soko buside. Ara ka tai ko soko si. Ara ka tai ko soso. La copa capsida si. Here ko soko buside shi. Here ko soko buside. La copa capsida si. Here ko soko buside. La copa capsida si. Here ko soko buside si. Here ko soko buside. Here ko soko busi. Here ko soko busi. Opa kapsi desi. Here ko soko busi. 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 Aha. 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 Yes, yes, yes. Yes, yes, yes. Aha. Ra kopa kapsi desi. Here ko soko busi. Here ko soko busi. Here ko soko busi. Here ko soko busi. Ra kopa kapsi desi. Here ko soko busi. Here ko soko busi. Here ko soko busi.
In Jesus' name we pray. Some people in the Bible, they have every opportunity to become somebody in life. In so many ways. Biru Solomon sin. Just like Solomon. Eri encounter to niye. Eri peko is not common in the Bible. Ipe butoni is character o wapo. Come on, so where are you? That you deny. Not to talk of this modern world. But unfortunately, the devil is misled himself. Aribe oshi esegbe. Toruko Jesu enikeni nu awon mo wa won ise esegbe. E ka ma gbadu afa omo won yi o. Let's begin to pray for our children. Oluwa. Lord. Awon omo te fufun mi. The children that you have given unto me. May I come share segbe. Lord, don't let them make me say. May I can shuku dari won sinu go. Don't allow the devil to mislead them. She won ye no oro re, she won ni ifere. She won ye no ifere. Open your understanding to your will. Sha no fun won. Have mercy on them. May I come share, may I come share segbe. Lord, don't let them make me say. Let the kind woman I can fall for local, I can fear Yalaya. Lord, don't let them choose another person's husband and another person's wife. Fear, no bad one. In your mercy, deliver there. Ah, Oluwa, fear, no bad one like that. In your mercy, save there. Let's pray for them. Let's pray for them. Urukashiko soko gusidesi. Ireko soko gusidesi. Ireko soko gusidesi. Ireko soko gusidesi. Ireko soko gusidesi. Ere kusoko busidesi. Ere kusoko busidesi. Aha. In Jesus' name we pray. This time around, Oluwa ti bere si fun mi ni confidence lati ma declare truth fun awon to setan. God has begun to give me confidence to declare the truth for those people that are ready. This time around, at times I may be led to face them physically. Igba mi Olorun le dari mi lati doju ko eniyan lati so. Mama. Say, Mama. Kilo Monday is chefu in terms of your boss. Boss died. This time around, I was ready for police. One. Tori pe kini. Omo enche tolu agbele mi lowo. Oluwa fe kin declare truth to you. To afa folo palo mi kan lo kan lo ti mole. This time around, the Lord God wants me to declare the truth. If you want to arrest me, I'm ready. Ruko Jesu aye omo wa oni baje. Our children's life will not be destroyed. Idile wa oni baje. Our family will not be destroyed. Oluwa. Lord. Gugu nti a se fun awon omo mi to si to le run life won tabi to tin affect life won negatively. Oluwa tu asire. Lord, reveal every secret that has been done to my children and that is affecting them negatively. Ko si tu won sile. And deliver them. Oluwa. Lord, don't affect life for negatively. Oluwa tu asiri won. Oluwa tu asiri e. Ko si tu won sile. Every secret of evil that has been done into the life of my children. Let's pray. Work a cycle so ba karka cycle so ba. Ere ko kashida ba. Ere ko soko bu. La copa capsida si. Ere ko soko bu sida. La copa capsida si. Ere ko soko bu sida si. Aha. Aha. Aha,
La cour cassée qu'au secours. La cour pas capsule de ce. Et les consocours aussi. Et les consocours aussi. Et les consocours. La cour pas capsule de ce. Et les consocours. La cour pas capsule de ce. Et les consocours aussi. La cour pas capsule de ce. Pour que ça aille consommer. La cour pas capsule de ce. Et les consocours. La cour pas capsule de ce. Et les consocours aussi. La cour pas capsule de ce. Et les consocours aussi. La cour pas capsule de ce. Et les consocours. La coupe à capsule. Et les consocours. La coupe à capsule. Et les consocours. La cour cachida. Et les consocours. La coupe à capsule. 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 Et les consocours. Et les consocours. Chico soco. La coupe à capsule. Ourka sai consoma. La coupe à capsule. Et les consocours. La coupe à capsule. Et les consocours. La coupe à capsule. Et les consocours. La cour cachida. Oh, pas capsule. La coupe à capsule. Et les consocours. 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 Et les consocours. La coupe à capsule. Et les consocours. Coupe à capsule. La coupe à capsule. Et les consocours. La coupe à capsule. Et les consocours. La coupe à capsule. Et les consocours. Et les consocours. La coupe à capsule. Et les consocours. Coupe à capsule. Et on a six consocours. La coupe à capsule. Et les consocours. La coupe à capsule. Et les consocours cachés. Et Jesus name we pray. Amen. Amen. Sometimes. That one is Shomolu. When we are still at Shomolu. Ah. And Yengwe, in other words. That person is living with us. Oh, very close to us. Ah, she used to give the children food. Mwa wo pe sey nigba to Olorun shi mi loju eru enu ami enu kan poro anu ara mi gan se mi. When God opened my eyes, even I pity myself. Let me put it this way. Je kin so bayi. O da bi gba ti e lo ra bere ati eyin. Just like when you went to buy bread and egg and you give it to your children. To a galowe. And you now take it back. To a lo oje tan fun ewure o be se fun. Ah, you now collect the bread back and you now give to the child the food that is given to an animal. Inu emi ni o. In the spirit realm. Ah, anu wa se mi gan. And I pity myself. Ah. Ikan be o. And that's why ngba ta ngba gba mi ngba ta ba ni oro ofe ta to ka ma se kin ma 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 kan funun je kan amo niyan kilo kan be kilo kan se pastor no ma da si wu nkan kilo kan gbo kan ni da pastor ma da si kilo kan ah anu wa se mi gan pe ah because o nje yen o mo bo se nje yen o ma affect e negatively ni pa se nje be okay e na ewo o nje eyan I mean o nje o nje ewure kan fo omo. But tell me, when you give animal feed to human being, you know that it's going to affect such children negatively, and that is why at times when we saw some people that don't allow people to be giving your children food, some will say, so everything that every matter that concerns us, pastor wants to pop nose. So look at times, if we are not led to say anything, I am awu, I'm awu. Nigba ti at times when you are not led, nigba ti emi mo ba ti o ba ti olorun ba mo lori ofe lati soro, just keep quiet. Pelu mi le ti o mo mi o mo kan tete kan pastor pe pokoro ma da si kilo kan gan ah kini kan awa ma kan ka kiri ogbo kan te pastor so iru na says woni eh iru wa sa ka sa woni yen
ana mura lati ja fun pe loruko Jesus adura ti mo kan ni gba ni pe loruko Jesus ora wo si wa niye. My prayer is that God will open our understanding. Ori e oni gba bode. Your head will not have evil. Awa la monu emi kan to ti ounje yen to so to bo se affect omo yen. Spiritually, we know how that food, what the food meant in the spirit realm, and how it's affecting the children. Anyway, our time is past spent. Akoko wa ti lo. Oluwa. Lord. Awon je to ma ba yi awon omo mi je ma kan fun won je. The food that will ruin the life and the future of my children, don't allow people to give it to them. Bi e so fe bi o ko. If the devil likes it or not, let all my children fulfill their divine destiny. Je ki awon omo mi ki won mu ayan mo won se. Ounje ti o ma ba yi awon je ma kan je. Food that will destroy their life, Lord, don't let them eat it. If you don't mind, pray the prayer. E je ka gbadura. Urka saiko suko musida se. La popa ka musida se. Ere ko suko musida. La popa ka Urka saiko suko bakaba. Ere ko suko musida se. La popa ka musida se. Ere ko suko musida. Ere ko suko musida. Ere ko suko. La popa ka musida se. Aha. Aha. Yes, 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 yes. Urka saiko suko bakaba. La copa comes to the sea. La copa comes to the sea. Here they go so confused. Here they go so confused. Copa comes to the sea. Okay. In Jesus' name we pray. Take a look at how I want to. As I'm kneeling before the altar right now. Bi mo se waju pepe bayi. The power of God will follow so certain people. Agbara Olorun yo bale. And something positive will happen in their life. Oh, yes. Mm-hmm. Oh, yes. Here they go, so good, you see. Here they go, so good, you see. La copa caps the city. Harakataiko sozi. Here they go, so good, you see. Here go, so good, you see. Who discovered that something happened in your life? Just run to the front quickly. Don't delay. Oh, Nim, but I go on Kashele. No, no, I hear, Sarah, see what you make it, make it, make it. Don't delay. La copa, yes. Yes. Aha. Yes. Here go so cobus. Ruka psycho so back up. Here go so cobus. Here go so cobus. Here go so cobus. Here go so cobus. La Coupa carica taiko so cobus. La Coupa caba. Here go so cobus. La Coupa caba. Aha. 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 Yes. Yes. Yes! Oh, but Karakataiko Soba Kaba said that's it. Here they could so crook and shitaba. Aha! Yes. Oh, Pakas. Hey, Jesus' name we pray. Amen. Amen. Praise the Lord. Praise the Lord. Bless the name of God. Mo dupe lowo Olorun to ni pe Olorun fowo to aye mi. Ju bi mo ti e ti lero na. To nigba ti awon daddy wa ton kunle sibe yen, owo agbara Olorun wonu mi. I felt the power of God and I felt the spirit of God. And I bless God that God was just everything daddy was saying there. Ejo, eje ka gboran, eje ka gba lo ti sa sododo. Bi mo se wa nbe yen, Olorun kan ba mi soro lo ni. O kan si mi niye, o kan si mi niye. O ni se on gbo, so on gbo. Ni igba ti mo ran iranse re si yan to won daddy wa yi igba mo si kere mo wa ni jo CAC na ni o baba wa sibe won wa sise iranse nbe won so fun baba to wa lori oke yen won ni omo yi o e ma je ko kuro ninu jo yi e ma je ko kuro e di mu
mo wa di pe iranse olorun ori oke be yen nigba na because I was young o wa mu mi bi omo e o mu mi bi omo e o ma so mi lo ma so mi bo sugba ko kekere ni e wo ti daddy ba ba wa soro e ja ma gbo nigba yen ye mi o si emi ko ro kankan jise na ni emi ko ro pe boya ki ma yen le ma monitor mi ni nigba si owon korin be mo gbogun ti baba ori oke yen ti baba yen ton gbe kuro ha ko se en to pe mi o won ba mi so kankan o sugba igba ti mo wa bere pe baba da won ni won ti gbe won lo bi mo se kuro niyan mo ni me o lo si church ti rikishi wa ti eke wa mi o lo si church ton ti gbe mo le iranse olorun lori sugba emi ti e ti gbagbe message ti baba fun iranse yen nipa temi be na ni iranse yen pe mi bi togbon lo pe e ma kuro nbe yen o e ma kuro nbe o e ma kuro nbe mo ni an daddy mi o le pada sibe mo mo kuro nbe be ni satan tari mi lo si ijo odun mesan mo fi jiya yen iya igboro mo je mo mo mi si sugbon mo gbo olorun ga ni igba to wa seto to ti seto lati gba mi ti ko se ni keni to le mu mi kuro ni bi ti mo wa fun odun mesan ti won tin fi ajo ta mi o wa so fun mi o lo fun ran lo ma mu mi kuro tori pe mi fun mi mo fe sara mi ni lo mo wa gbe olorun ga igbe lojo ala na ni o ko si mi lo wa ran mi leti bayi mi ti gbagbe nipa baba won mi mama so pe church kan wa bi ki ma bo ma ni fi mi sile mi o lo mi mo pe nu ide ni mo wa ni igba ti oluwa ko si mi lojo ala be na ni mo ri isipaya yen bi oluwa se dari mi pada wa si bayi ni ohun ti mo fe so ni bi pe e je ka gboro ohun gbogbo ti oluwa baba wa so e je ka gbo aimoya kaimoyan awon obirin to be lori oke yi oluwa wa so fun mi won kon so fun mi lana lati ana oluwa kan ba mi soro o ba mi soro o tun wa mu mi lo sinu iwe numeri ori kejila lati ese kini de kewa o ni gbogbo won ton gbimo lori iranse olorun lori oke yi ah ejo e lo ka iwe yen te ba ti kanu numeri numbers 10 numbers 12 1 to 10 idajo te ma gba o wa nbe o ni pe gbogbo won to ba n gbimo lori iranse olorun ohun ti se to fun won bayi lati ma da se bi afun won e je ka gboro I pray in the name of Jesus that we will not put ani for wa lawa bayi ani fi se ra wa elerun ma gberu e o omo e oni je iya yen iwo fun re lo ma je eni keni to ba se agbona to dite mo se iranse ori oke wa fun ara re je ni aye ma tun je lorun praise the lord hallelujah clap for Jesus amen ohun ti a o dowole ti a o fi bo sinu iya loruko Jesus ani dowole o ro fe to ra yo fe fun a God bless you, my anointing Jesus. Amen. Yeah, ma'am. Praise the Lord. I want to encourage everybody for us to know that God Himself is with us here. I must tell you, yesterday I was in the spirit with the Lord concerning the teachings today, and the Lord was telling me, is advising me that anything I see in this ministry, I am not to complain, as I should leave it for Him. And He encouraged me. And the message also said the same thing. And concerning the children we are praying for, 4 days ago, I sent prayer tests to my son in our place. And then 3 days ago, God gave me revelation. And that revelation, the way I see the boy, is like somebody who is lacking something. And I will feel somehow, but I was praying that God reveal the secrets, reveal the secrets. So therefore, I was praying, and I said God should rise him up. And then as they said we should pray for the children, the same thing happened. And I don't even know, but I know God is with our children. So therefore, let us, as our God is using our Father and the Lord for us, all what He's saying is not the one that even saying God is telling us, because this is what I saw in the revelation concerning my son, and when I sent the test for him so that he can be praying and feel fine. And the same thing comes out today, that we should pray for our children. I know that God will be with them. Their life will not be like our own, in Jesus' name. Loruko Jesu gbogbo awon omo wa popata peju fe bi o ko o sorire. As we continue praying and interceding for our children, they will make it in life in the name of Jesus.
And whether the devil light or not, whether the enemy light or not, all our children, they will surely fulfill their divine destiny in the name of Jesus. God bless you. Let's rise on our feet. We want to thank God over all our children once again. Lord, I thank and bless you over the life of my children. Whether they are here or not, they will surely make it in life. They will surely prosper. Whether the devil likes it or not. Loruko Jesu won in shise. Loruko Jesu awon mo wa won de dakura. Do you believe? Let's thank God for their life. Let's thank God for their life. Let's thank God for their life. Kuruka siku suku kashida ba. Here kusuku kashida ba. Sida si. Rakupa kapsida sida si. Aha. Let's thank God for their life. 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 Oh, kashi kusuko kashi. Here kusuko muside. Here kusuko muside. Here kusuko muside. Rakopa kapside. Here kusuko muside. Here kusuko muside. Aha. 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 Rakatai kusu. Here kusuko muside. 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 Here kusoko obsidesi. Here kusoko obsidesi. Here kusoko obsidesi. Here kusoko obsidesi. Here, Jesus name we pray. I beseech you, mercy of God. Mo fi yo na Olorun be yin. I want to beg all the all our children in this assembly, especially. Mo fe be gbogbo awon mo wa to wa ninu ijo yi papa julo. Especially the young girls and girls who are marriageable. Wa pa ju lo awon odo pirin ti won ti to fe oko. I beseech mercy of God. O fi yo na Olorun be yin. Don't take a wrong step. E ma se se ese gbe. Don't assume that kilo fe so kini kan bi ba pele ju ma ku onu ijo fun won ma fu kini ah. Nkan to wa leyin ofa. Oye lo. To ba ku onu ijo. Yen o tumo si pe ese to se pe o ti pari niyan o. Don't assume that what are they saying? They did not allow me to do what I want to do. I will leave the church. I want to tell you that even if you leave the church of God, that sin is not just leaving you like that. To ba yi mari to lo abo okunrin tabi obinrin to n so pe ko si kan ta fe se ko si kan ta se pe pastor adigun ko si ko le ko le se gaga fun mi. Ah, babu me na abu. Ah, you are still single. But as single as you are, you still have a female or male at your home. Kuni bu e o. So he will not abuse you. Sugba nkan to ju ebu lo o wa o. Something that is bigger than abusing is there. Kuni be ja. He will not fight with you. Ṣùgbọ́n but nkan tó bá yẹn já wà o. Something that is fighting with somebody is there. O di ẹni tó kó tán náà tí ò mọ tó mọ tí ò mọ ẹni tó náà. There's somebody that they will be beating you and you not even see the hand that is beating you. Lorúkọ Jésù mo tún sọ lẹ́ẹ̀kan sí lorúkọ Jésù ò ní jìyà. In Jesus name you not suffer. O ní jẹgba. O lọ fẹ́ tó lo ayé òfin fún wa. Not great love God will bestow it upon our life. All our children. Gbogbo awon omo wa. Whether they are physically here or not, wherever they are. Bí nípa tara àbí wọn ò sí níbí. They will surely prosper in life that day for Jesus. Wọ́n á ṣe rere nínú ayé ní orúkọ Jésù. Praise the Lord. Let's appreciate God the more. He is a faithful God. He has done us so well today. Right from the time of worship. He came down in his glory. To fellowship with us. He has done us well again. He is a good God. He is a loving Father.
is our friend. Glory be to your holy name. Thank you, Father. Glory be to your holy name. In Jesus' mighty name, we worship. Our God and our Father, just and righteous are you. Faithful and dependable are you. Today, you have done us good. You have done us well. We say thank you. Accept our praises in Jesus' name. You have fellowship with us. What a great privilege. You came down. As we were worshiping you earlier in the day, you came down to acknowledge, to confirm your presence in our midst, that our offering of worship is acceptable unto you. Be thou glorified in Jesus' name. Lord, in the course of the worship, you have done wonderfully. You have done gloriously. We pray the blessing of today, Lord, they shall be permanent. They shall endure. They shall be manifest in the name of Jesus. And you have spoken to us in several ways. Even in the course of the message, you have shown us the danger of a self-pity. Lord, I pray in the name of Jesus, you will give us the right perspective of who we are in Christ Jesus, so that we will not be wallowing in self-pity, so that we will know that our time is in your hand, that today, yes, joy weeping may endure for a night, but joy cometh in the morning. Lord, the right attitude to life, grant each and every one of us in Jesus' name. Spirit of self-pity, we bind you in the name of Jesus. We cast you out in Jesus' name. Lord, I pray you give us the right perspective of heaven. That God Almighty, the maker of heaven and earth, is on our side. That your thoughts for us, they are thought of peace, not evil to give us an expected end. I pray all these beautiful things, we begin to think on them day in, day out, in the name of Jesus. And I pray as many as are in one problem or the other, Lord, by reason of today's message, there shall be healing. There shall be transformation. There shall be progress. There shall be testimony. There shall be rejoicing. There shall be gladness in our camp in Jesus' name. And our Father have led us to pray on choice making. I pray henceforth we will not choose based on our own senses in Jesus' name. We will not lean on our own understanding any longer in Jesus' name. You will help us by your Holy Spirit so that we'll choose rightly. We'll choose in a way that heaven will be gladdened in the name of Jesus Christ. We pray for our children, Lord God Almighty, our children. We pray the destroyer of life will not take over their lives in Jesus' name. We have been nurturing them, we have been praying for them, and we are praying for them today that, Lord, by your Spirit, you will lead them aright. You will choose for them. You will order their steps aright. Our children, they will finish well in Jesus' name. Wicked messenger will not double cross their lives in Jesus' name. Thank you, blessed Father. Oh Lord, I pray over our children. We will have testimony to give. Glorious testimony in the mouth of every parent in this assembly in Jesus' name. Thank you, blessed Father. Glory be to your holy name. We pray in this Christian journey, Lord, we will not make mistake in Jesus' name. We pray in the name of Jesus, we will finish well in Jesus' name. Our end will be better than our beginning in Jesus' name. Thank you, loving Father. Glory be to your holy name. For our fathers in the Lord that you are using in this assembly, they have watered us today. Lord, we pray you water them in return in Jesus' name. Day, moment by moment, we pray by your Spirit, you will enlighten the eyes of understanding in Jesus' name. They themselves, they will not make mistake in Jesus' name. And together we will make heaven. Together we will finish well. Together our end will be better than our beginning in Jesus' name. Thank you, Holy Father. Glory be to your holy name. In Jesus' name we pray. Let's clap for Jesus.